Ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ là kọjá òfin, ìfẹ́ lọ́lọ́ fi dáyé, ìfẹ́ látara ìwáyé, ìfẹ́ ní ká sọ. Ìyá ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Látẹ̀ẹ̀kan. Ṣé o sì ti mo yọ? Wọ́n má bàa sí ni. Jẹ́ ń bọ̀. Kí ló ń sọ̀rọ̀ ara rẹ sí? Ìrora yá mi o. Ọ̀rọ̀ ọmọ àbúrò tí a ti ń sọ̀kò rẹ̀. Èmi nìkan ẹ nínú ọ̀rọ̀ aya mi. Ṣé èmi àti ajíjọ sọ̀rọ̀ aya kan tẹ́lẹ̀ ní àgbà o? Ọ̀rẹ́ mi, ẹ̀wá mi, ṣé o lè fọmọ yẹn lẹ̀? Kí n filẹ̀. Sóhun nìkan lóbìnrin náà. Mo fẹ́ kó o lọ kankan lóde yìí. Kí ló kàn yín náà tèmi? Ó wá aṣọ ojú dúdú bí ojú nàbí. Abetí ètè bẹni tí mo gbó. Èmi ní sí ọ. Nǹkan mi sí ọ ni. Wo láyé rẹ. Ọ̀gbọ́n bí wo ọ̀tẹ̀jọ́ rẹ kan tí ń bá rìn. Ó sọ fún mi kémi fi ọ̀rọ̀ aya tèmi lẹ̀. Ọ̀rọ̀ aya mi dùn mí o. Wọ́n ní kí wọ́n fi ọ̀rọ̀ obìnrin bá mi ṣe o. Èmi àti ọ̀rẹ́ mi afẹ́jọ́ lọ́dọ̀ bá tó lálẹ́. Wo bàbá yẹn bá mi mú nǹkan. Bá dá sílẹ̀ fún ẹ̀ wá ti délé kọjá. Ó ń bọ̀ nílé mi nìyẹn. Ó ní kí n fọ ọ̀rọ̀ aya mi lẹ̀. Kí n fẹ́ ya mi lẹ̀. Èmi ilé ìfẹ́ ya mi lẹ̀ o. Orí ti ẹbí ẹni tó fagbó. Èmi ló tilẹ̀kùn mọ́. Ó ti dáa. Bá a wí fọmọ ẹni àgbọ̀. Ẹ̀tẹ̀ dúró náà. Ṣé ibi náà wà dúdú bí ìnàkí náà ni? Ọjà fẹ́ra kù o, ọlọ́mọjà fẹ́ra kù. Lọ́sẹ̀ tó ń bọ̀ ká tún ra rí ọlọ́mọjà fẹ́ra kù o.